Hello, Sahidi Balogun loruko mi nje omo aje ogun omo aje abo omo yoyo ni ku bo omo je nbadan cinema funfun white ta ya lede gesi ati ede yoruba o ti jade bayi e lo ba wara olasco films awon ni ota e tun wo lori youtube te gbadun e tun wo ni gbogbo bi ton ba ti nwo ejo e je ki omo mi ti sipa o eyin iya wa baba wa to wa ta ba wa gbe e se gbogbo wa a re re ayo.